sọ o. Ẹ pẹ̀lẹ́ o. Ah, aṣọ yìí ṣé yóò sì gbà nǹkan báyìí? Irú eléyìí nǹkan kò nírò ni. Ẹ dákun gèlè eléyìí nǹkan. Ẹ yẹ̀ wé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Irú eléyìí nǹkan. Ẹ tu dé sálẹ̀. Ká tu dé sálẹ̀. Tọ́ lọ́ bá yíyanjú ẹ̀ o. Ṣèbọn lélẹ̀ wọn ní tọ̀bánù ní ẹ̀ fi sí mi. Ṣòkòtò rẹ̀ nǹkan kò ní ṣòkòtò ni. We do keep quiet. Aṣọ ẹ̀ sì dá. Ẹ jẹ́ tún fọ́ ká sí. Tọ́ lára rí bẹ̀. Ìyókù rẹ̀ nǹkan. O tó ń yàrá. Kí ni ṣẹ̀ṣẹ̀ yín jọwọ́ lọ́wọ́ gan? Kẹ́ ẹ paṣọ kẹ́ ẹ fún mi ké, ẹ wá bẹ̀rẹ̀ sí ní dẹjọ́ kalẹ̀. Ẹ wá fẹ́ gbálẹ̀. Kí ni ṣe yín jọ? Àbí bí fọ́ọ̀lù yíbò. Ẹ lẹ́ o. Ọ̀rẹ́ mi yóò mọ̀ da fún ọ. Mo mọ̀ kásọ́lẹ̀ ni mo fẹ́ fi gba pààrọ̀ ni. Wọ́n bá sì yẹ gbé ìwọ̀lẹ́ kọ̀ọ̀kan. Èyí yé kan tẹ̀ fún mi tẹ́kẹ̀ ìwé wọ̀n rí. Kó tẹ̀ lẹ́yìn rí kúrò àni wọ̀n fún mi nìkan. Kó jẹ́ pò. Wọ́n rí fún mi. Kó tiẹ̀ sì lè rí ipò ẹ̀ fún yóò máa fi dé ń jẹ. Ẹsẹ̀ wá dẹjọ́ kalẹ̀. Wọ́n fi lọ mi dá sí. Tó ti yín nà bí gèlè ọmọ lóòkun sí. Gbogbo ọgbọ́n ta tọ́lá jẹ́jẹ́ wa là ń lọ. Wọ́n bọ́ ta láwọn ògbà sọ sí gbogbo eléyìí sọ. Kódà kò gbàdé rí kúrò gan. Tọ́tọ́ wá sọ pé síbí. Gbígbé ìbísáré bọ́ta tẹ́ ṣe gúnmí bí sí pẹ́sù olódo. Kí ló rí? Ṣé ẹ̀ màmí sí tẹ́ tẹ́lẹ̀? Tata bá a mọ yín kọ. Ẹbí yín kọ. Sọ́fọ́ mọ́ fi lọ mi dá sí kan ògbé kan bí òkè gbọ́n náà. Ẹ dákun ọ̀rọ̀ lọ́jà rẹ̀ ìgbàlè ní ìlú wa. Kò gbá síbí. Kò pẹ́ ìdèrè ìlú wa. Àṣọ yín lọ. Ẹ lọ. Ẹ lọ.